anu morida ogun ti ba won kan mi baba ti ba yin omo ya laimore yesu ti ba yin omo ya laimore ilaji akoko odun yi o mo laja ninu ewu eru iku pelu idagiri anu morida ogun ti ba won kan mi awon kan be logba were emi be lode mi awon kan be logba ewon emi be lode mi awon kan be ni isolation emi be lode mi awon kan be ni inu ide emi be lode mi baba ninu ewu eru iku pelu idagi anu morida okun ti gba won kan mi nba yin o baba ti nba yin omo ya laimore yesu o yesu ti nba yin omo ya laimore ilaji akoko odun yi o mo laja ninu ewu eru iku pelu idagiri anu morida okun ti gba won kan mi nba yin o baba ti nba yin omo ya laimore yesu ti nba yin omo ya laimore ilaji akoko odun yi o mo laja ninu ewu eru iku pelu idagiri anu morida okun ti gba won kan mi okun na ti gba won kan mi okun ti gba won kan mi aye lo gba won kan lo okun ti gba won kan mi January la won kan ba lo o okun ti gba won kan mi awa lo January a pari e okun ti gba won kan mi February la won kan ba lo o okun ti gba won kan mi atun lo February atun yori e okun ti gba won kan mi March lo pe awon kan mi okun ti gba won kan mi ambe laye ninu March okun ti gba won kan mi April May o soju e meme okun ti gba won kan mi June la tun reyin re o okun ti gba won kan mi agbo ojo ninu ewu eru iku pelu idagiri anu larigba o okun ti gba won kan mi ti ba yin o baba ti ba yin omo ya laimore ben yesu ti ba yin omo ya laimore ilaji akoko lodun yi o mo laja ninu ewu eru pẹ̀lú ìdágìrì anúmọ̀rígbà ogun ti gbá wọn kan mi. Happy middle of the year. God bless you. God bless you.